إن الأعد كان مسؤولا.
بمرحى إنك لن تخرب الأرض ولن تبلغ الجبال طولا ذلك مما كل ذلك كان سيئه عند ربك إن ربك مكروها صدق الله مولانا العظيم. الله أكبر. أعوذ بالله من الشيطان الرجيم. أقول لك القرآن يجي فتقعد مذموما مخذولا يجعل بطن بيتك كلولو تونا ما بكي صلو يجعل بطن لوساكين كاكا ليولو أبو لوسين كاكا ليولو ويجعل بطن يقولي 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 to si mo ko un ko lo lohun to wa lo saji yo de ni ebula yo de ni ebujo pe da kiyama e pa tun wa lo lo si bi kan la ba ja ni o sa nu mi e yan lo mo lo gun ni agbara kan lo pe mi le to pe lohun ni o sa di le kan ni agbara kan ni e ke yi de ba ti lo para ti to ba pe ni o fun lo nje o ni o ko le fun o ni o lana fun to wa gbagbe oba to da uru eni ba se nkan be elebo ni olorun iru eni be yo ka laye yo de ni ebere yo an kiyama wa qad rabbuka alla ta'budu illa iyya olorun wa pare eto nti ofe o ni mi ife be o tun wa tun fe ko sinu ofin fáwọn adáàjẹ ọmọ ènìyàn pápápápé látàrún òfin tiẹ mi ìfẹ kẹsẹ bọ sí mi ìtí mo fẹ kẹsẹ rè ìtí ìfẹ kẹsẹ rè ó tún wáá fẹ tí àwọn aya yìí bá mi sọrọ. ọ̀bọ̀dọ̀ ọ̀bùkà látàbùkù ìlà ìyá. ọlọ́ni mo pa láṣẹ mo ṣe lọ́rọ̀ èèyàn wípé gbogbo èèyàn ẹ gbọdọ tó sí nǹkan kan míì ìlú ọlọrun bá lọ. wà á bí wá ìdè ìnìyí ní sáànà. kẹtù wá ṣe dáadáa sáwọn òbí méjèèjì bàbá ni ìyá ni ẹ ṣe dáadáa sí wọn ẹ gbọdọ sí wọn. ìmọ̀ yẹn pẹ̀lú gánà ìdàkà ìbá. ìkíní kejì wọn tọ́ba wa darúgbó sí i lọ́dọ̀ tí wọ́n darúgbó ìyá ti darúgbó bàbá ti darúgbó wọ́n wà lọ́dọ̀ mi. àwọn òkìlá àwùmá. yálà ẹnìkan lọ́nà oníkẹ́mi ìrè ogun lọ darúgbó ni ìyá ni àbí bàbá ni bàbá wọn méjèèjì ló ní wọ́n gùn wọ́n wá darúgbó sí ọ lọ́dọ̀. bàlá àtẹkùn láwùmá òfu. ọ̀rọ̀ bàjẹ́ ọ̀rọ̀ aburú ẹ gbọdọ̀ sáwọn òbí yín. wọn láàtẹ ìhàríwò máa. ẹ sì gbọdọ̀ jáde mọ́ bàbá ẹ gbọdọ̀ jáde mẹ́yà gbogbo ọlọ́wà ti jẹ́ òbí yín ẹ gbọdọ̀ jájú mọ́ wọn. wà á kú làwọ̀ máa bọ̀wọ̀ là ń kàrí máa. ó tó ọba tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀ láyé ọ̀rọ̀ alápàdé kẹ bá bàbá yín sọ ọwọ alápàá ní kẹ báyà yín sọ bí wọn ti wẹ kó dàgbà tó kó dàgbà kó máa jẹun ọgbọdọ sọrọ fún sí wọn. wọ́n fi nílẹ̀ kó máa dáná àbúrò.
كُلِّ مِنَ الرَّحْمَنِ وَلَوْرَ يَعْبَارَ نِلَيْ لَوْرَ إِجِكَارَ نِلَيْ لَوْرَ يَرُورَ نِلَيْ بُقُنْ تَوْبَ نِنِي رَلَّ فَوَنْ بَبَاتِ يَعْرَ مِنَ الرَّحْمَنِ لَاتِ مَعْفْسِ دَعْدَى سُوَنْ تَنُوكَ وَقُلْ رَبِّ رَحَمُوا مَا تَرَى رَبَّيَانِ Fati
سكر دملوما محصورا إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر إنه كان ويقدر
atirina yi walifu ada atoka yi yo ulu ya ikakane anyu masi ula ule bari ona ni mo gba bi ode iteti re ba to mo gba bi ode ito fe nu re so gbogbo e patapata olorun wa ko sagayo bi meta ni gbogbo ri kiki ara wa gbogbo ta ba fori kiki ara wa se kada masibula kada ni o masibula olorun pa be ni ba re fala tamshi fil ardi marha e ba mana ni yan lori ile e ba ri bo se mu mi lori ile fala tamshi fil ardi marha e ba ri ta lokun nibe inna lam tadhruka al arda bo tu le ko ito ko jale ko tele kuba kuba o ni jale lu wala unda bulu galijiba rasula ko wa ma fe ti ka oti ko ma gbe ni ka soke o ni ka toke ko ma ran ariyan idi to ori lori re ko le fa le ya bakan na ko wa gbe raja igberaga re o desama uluna likata na seyu inda rabbi ka makero ajo ka to let me ona ni kulu dalika gbogbo ti mo ni gbogbo ti mo kakale yi na seyu inda rabbi ka wa ku kulo je do olorun ba re na seyu inda rabbi ka makero Ala ni mo se lona eyan fa mi eyan alla ta'budu illa iyya o e gbodo sin kankan ju emi ni kan lo ati pe nbe lana abe ti so bo ti pe ti pe awe ta gba yi olorun la gbodo gba fun a gbodo gba nitori kankan tori pe mo le kankan laye je ma gba awe eni ba gba ru e ko ni kankan mu a ba fọlọrun mi esi tọlọrun ni mi to ba kirun to ba gbawe to ba si daada bo ba wa ni bukata ka wo so pe kan be lohun olorun fun mi ni nkan bayi olorun fun mi ni nkan bayi gba se mo ti kirun tan o ye ke bi o to pa mi rara ta le bi ba pa be ba se to mo lohun Allah Allah ni e gbodo si nkan kan o illa iyya ni kan na lo e gbo lohun asolana oba ti onjogun ni ti o de gogun gogun ti mo fun yin ke fi se mi nikan ni e ma fi se nkan kan mi wa bil walidaini ihsana o wa fe fa lawo ofin ta te mi ofin akoko ni pe iwo gbodo si nkan kan mi ju olorun lo a gbodo gba yen mu bo ba woran ko ba ri ko je tori olorun bọ ba fẹ fúnyàn kọjẹ torí ọlọrun bọ ba fẹ jẹ kọjẹ torí ọlọrun bọ ba fẹ ṣe kọjẹ torí ọlọrun gbogbo tó o fẹ ṣe tọlọrun ni lẹyìn mi tó o bá ti jù ú lẹ tán ẹ wá wo tọrọ tún wá papọ sí o tún wá ní wá bí wá ní lẹyìn ní ìmísànà ọ wá tún ní tó tún kù lẹyìn èmi ọlọrun bàbá rẹ àti ìyá rẹ dáadáa ni ó ṣe sí wọn gbogbo tó ọmọ ní dáadáa tá a fi tọ́jú bàbá tá a fi tọ́jú ìyá ọlọ́ni kò sí sí wọn kọ́ ọ gbọ́dọ̀ sí wọn o kọ́ ọ gbọ́dọ̀ sí wọn ìyá mi kò zoroga bàbá mi kẹ́kẹ́rẹ́ kan aláboyún ni o ti dẹ́lẹ́kọ dáadáa ni o ṣe sí ìyá àti bàbá rẹ dáadáa ni kò ṣe sí ìyá àti bàbá rẹ ọ gbọ́dọ̀ sí wọn kó o gbọ́dọ̀ sí wọn gbogbo tó bá mà ní dáadáa kọ́ ọ ṣe fún wọn. iye tó mọ̀ ní báyọ̀ bí gbogbo kanna ìhúdá kàlùkì bá àádùmá àwọ̀ ìlà ọmọ. tí wọ́n bá dẹ́gbà sí ọlọ́dọ̀ tó darúgbó sí ọlọ́dọ̀ ó ti mọ̀ wípé wọ́n á padà dán méje nìní yálà méjèèjì lọ́dàgbà ni àbí kan ń wọ́n lọ́dàgbà tọ́wọ́ wà lọ́dọ̀ rẹ. wàlá tẹ́kù láwùmá òf. ọ gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ aburú. ìyá ẹ̀dẹ̀ bọ́ta ìyá ẹ̀dẹ̀ bọ́ lórí ẹ̀mọ́ lálejò
ebi atoko si lori ichi a oro banuje oro abuku oro gbodo so si baba ati ya re wala ten haruma baba se ti yin diri baba se gba pe ti mo wi ni kini se yin na oro gbodo jade mama wa kullahuma qawla Bambo bade kan tun jaro amala ni won je lowo pala won je kan lakana baba be na ni ya be na kira be je nisi mo tun be je ko amala ni won je loyi be na ni o tun we ko lo fun ko ti wa hala aye po to ko na ti da won laamu lana won na ti ko ba wa lana ana wa fe gba die ilu esan tan lara re gba won wa fe gba ti wo wa nkan ra mo won Allah mi o godo se be itan ba fe ni o ma se fun wa ni wa izi qala lakuma ma se ti ka lo ba o ke de fire e bole kan na ka ku to tele ka ku wa wa tu billahu ma janaha dhull min ar-rahma wa do ye lo ro iya pa re nile ni ti ke ai kai to ri ko wa laye o ti wa lole aye odo balaye gbogbo aye se ka besi fun o gbogbo won ko le niwaju re bi asa ti yo ba iya o wa ko lo jo loju ko wa foju baye se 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 oni ko wa fi wo ya re ko fi wo baba re o gbodo ri be Abo laye ni bibo ni gomina laye. Won beri fun o. Mo ba do office won beri fun o. Mo ba fe wole won fi beri gbe o wole. Gbogbo kira to je ko ka ko ka ni. Mo ba ti de waju mama. To de waju baba. O wa ye mo ro gbogbo apara re ni. Gbogbo apale ti won fo ni. O wa so kale si waju baba ati ya re. وَقُلْ رَبِّ ارْحَمْهُمَا او تو اسادو ابن الله با مي او با مي كه و با مي سي دادا فو وا جكا مي و اوكو كما وقايا اني صغيرا بابا تو وا بو سون نا كان ادو كان نا تو سي فو نا نو وان تي كو ني ايو كان نا ابي ميجي ني wàá tún bẹ náà ní olórí ipò àpolò rọbì rẹ amúhùnmá kà máa rọbà yá ní ìsọdíìrà ọlọrun ni wọn wà náà bá mi tún bẹ ṣe fún wọn wọn ṣe dáadáa pọ fún nígbà mọ wọn kékeré láàyè yìí ọlọrun ò fi ọrọ òbí ṣeré ọlọrun ò fi ọrọ òbí ṣeré wọn padà kí bàbá àtìyá lọdọ ọmọ kódà kí wèrè òbí yàn. Kasimiri obi yan kididiri obi yan komuga obi yan kẹlẹbọ obi yan kẹnijẹ ọlẹsìkò obi yan gbogbo ọrẹ kìnà tó orí kọjẹ bọ ọba ti lè wà ní islamu ọgbọdọ pa lẹyìn ọlọrun àtànàbí wa mahama ẹni àpọnlé tó tọ́ sí jù tọ́lọ ń gbà pọnlé fún jù. Olúwa ni bàbá àtìyá. Lẹ́yìn ọlọ́run àtàná mahama ẹni àpọ́nlé tọ́lọ̀ tó pọ́nlé òun bàbá àtìyá rẹ̀. Kò ṣe ní rí bẹ́ẹ̀ kó o tó déèyàn wá dúró wàhálà tí bàbá ṣe tí ìyá ṣe bí olórí. Lọ́jọ́ àkọ́kọ́ tí bàbá wọn pàdé ìyá ìyá fẹ́ ṣe kàkà bẹ́ẹ̀ oògùn lọ́kàn. Wala kọ́ndí àmọ́tí mi wá á mọ́ mi á. Bó ṣe ṣẹ́jú àǹtí wọ́n fẹ́ ríta ni. Ọ̀dẹ̀ lọ pé ìyá rẹ̀ nílé. Ìwọ lọ́dẹ̀ kápùkù yẹn bá ń jọ́ náà lọ. Ìyá rẹ̀ wọ́n pè. Gbogbo ìfẹ́ ìyá rẹ̀ ti wọ bàbá lọ́kàn. Ó wá pè gẹ́gẹ́ bí ọkùnrin ní ọkùnrin ní kọ́kọ́ rò. Obì máa ń rò ṣáájú ọkùnrin. Ṣùgbọ́n ọkùnrin rírò ọkùnrin sùúrù ò àwọn ọmọ mara obìnrin máa ń lábùn mara ajọkùnrin lọ bá a bá jọ wà ládùúgbò ọkùnrin obìnrin máa ń gá àpọ̀ láìtọkùnrin o ní sísí síra wọn ni mo wí o pé
sisi ni mo ri o ati boys a ko like boy but like kili o wa dey like e o mo ti like e jo to wa no like e ni labaja o ona ni tani to labaja bo labaja lori ja yo da ma la ko ja ma ti ri wa ma ni ha i to pe si o nti o se ni ti o ba wa ma ko ale ko pe koja nsimi na da gba fun ya o fi gba foko o wa ba pe ya hu to gudun o sa do lamu gogo abuku lo fi ko ona ni si o ngba to wa de o da mo ti po se mo si po gba o lohun o to gba wa la ka di ha ma ji bi bi wa ma bi ha ọ̀rọ̀ wa tún wá wọ̀ tán wàhálà dé tájí báàmí o bàbá lòrò wàá kì í sáwọn ọlọ́sàn wàá kì í ni o bàbá fún yóò tún bá lọ́wọ́ bọ́ìsì nítorí ìtiẹ náà ni o ọ wá lọ bẹ́ẹ̀ kálukú ọmọ àjíwò lọkùnrin àkọ́kọ́ ṣùgbọ́n wà á lọkùnrin ìpìlẹ̀ ní máa wà tọ́lọ́ wa ti ya ní omi bá ti ya gbà báyìí tán ọgbọ́n tàkùtì ọkùnrin ọwọ́ abọ́nu tàkùtì ọmọ bó ní bá wá dé bàbá ọmọ fún káàkiri ìyá ọmọ ọdún tó dànù fúnra ìyá ní òpin tó wù ń jẹ ni kó tó dáná tó wù ń jẹ tán kò tó ní wù ń jẹ mọ́ pápátá ní tẹ́ tún jẹ síbi kan bẹ́ẹ̀ yóò tún lọ bí ìta ni nítorí tiẹ̀ náà àlùkò àyíwá jẹ́ kóyé wa a lọ síbi ọ̀nà méjì a lọ sùlátùlẹ̀ àkọ́ọ̀fì àkọ́kọ́ náà a lọ sùlátùlẹ̀ òkú márùn-ún káfíwọ́ pàtàkì bíbí tọ́lọ̀ fi pàtàkì àwọn ẹ̀yà wa tí ìsìláàmù fi pàtàkì bíbí tọ́lọ̀ ní wá kọ̀dọ̀ ọ̀rọ̀ kú kàkà ẹ lọ ala tabu to ila iya wa bil walidaini ihsana ona mo pe gbodo sin keko ni ijobe lo imba ya ta wa se dada dada ni ko se si baba ti ya re mo dagba se olodo na mejeji tabi kan na lo dagba lo darugo edikeje arugo to ba ti ni o ti do ka sinu nle re baba ti larugo nle ọ̀ká ló ti jẹ́ o. bàbá ti lárúgbó lé ó ti dọ́ká sínú ilé rẹ̀. wọ́n tọ́wọ́ bá ti ní ìyá tó ní bàbá lárúgbó ó ti lọ́ká lé. oníyà ní bàbá lárúgbó ó ti lọ́ká lé. ètò lọ́ká o ṣùgbọ́n gbogbo ètò tí ọba bú yàn jẹ́ àárọ̀gùn rẹ̀ lò gbogbo ètò tí bú yàn jẹ́ wọ́n máa ń gboró ẹ̀ jáde níjọ kábàbù yẹn jẹ kòsòrò ẹ̀ jábẹ́ pè jáde. gbogbo ètò tó bá ń bù yàn jẹ náà máa ń gboró rẹ̀ jáde àbí náà máa ń lóògùn sí i jọ́tọ́ kábàbù yàn jẹ kòsòrògùn rẹ̀. wọ́n kábàbù yàn jẹ wàhálà wọ́n bá bínú yọ òkò kan lẹ́nu tó bá tábù yàn èèyàn lè bọ́bẹ̀. òkò ọ̀ká ni ìnì wọ́n tọ́ ọ bá ní bàbá tó níyà tètè gbà póríire lọ nínú ilé o tún ti wá ní àṣẹ nínú ilé bọ́ ọ bá máa lò o ti ní akọ̀yà nínú ilé bọ́ ọ bá máa tọ́jú o ti ní alùjẹ́nà nínú ilé bọ́ ọ bá mọ ìtumọ̀ rẹ̀ dáadáa ìyá àti bàbá ní ọlọ́run jẹ́ kó yẹ alákọ̀ọ́kọ́ sọ́ra tó lòkùn mọ́ àrísúra àwọn ìṣọ́tò lùkùmánù ọlọ́run dẹ̀ mú ọ̀rọ̀ rẹ̀ jáde ẹni eré níwájú ọlọ́run wọn lọ́jọ́ ọ̀gbọ́n ni wọn fi pè ní lùkùmánù làákì
Baba yo, only can do everything you're done. Timo say,
ti ba ni ke pa le sinu omi ninu oyun ti ba ni ke ba kun osu lo ki ne fe se emi ti mo mu jade ku oju okunkun nu o wa pe ile gbagba ata e dupe fun mi ani suru ni wa ni wa le gai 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 dale ma fi e wa pe pa ba ti ya yan do mi le pada bo wa ni da da gala Ya re keferi ni otani fi keferi e ba na bi se
ibana bi ise ota nigba aye re nba lo wa a to tin lo eyin o le I ma bu inu aku re la ma ba je bi pe ha eni ti gbogbo aye baba to lo n baba mama mu sha je pere re bayi to ba tin lo yo si dada si mama re yo toju mama re yo se dada si mama re gbogbo n to ye ko se yo se si mama re ni dada Oh, I'm about to be there. I don't know that. From your pass, I don't know. Yeah, I'm going to do it. So, we team by the month. I'm going to be down. We're going to go out. Could we cut up about our lamb? Could we cut up our lamb? No. And I mean, I'm going to go. Okay. Hello. Yeah, I'm going to go to the new. I'm going to go to the new. I'm going to go to the Oh,
Tọ́mọ bá ti wà lóṣù mẹ́fà nínú oyún, ó ti tó bí.
tomo ba ti wa lo tu mefa ninu oyin o ti to bi tara koko to da ko ki so lu amen eni ta wa bi lo su mefa ta ba fun loyan osu meji odun meji mu o wa osu melo eh o di oda o ti godun meji abo seri pe ko ta ko ra won o so ni e kan pe ato afoloyan amen odun meji ko kun osu mo eleyi wa ka osu mo pe habulu wa bisaluhu wa ati tito re salatuna shahra wa ti omo osu won ni to ba wa pe osu mesan la wa fi bi a wa fi osu mokanlelogun a fi sun loyan wa pe osu mesan da fi bi a fi osu mokanlelogun a fi sun loyan ti bi ta fodun meji to osu meta to lele to ye ko lo ninu a wa papo a fi osu merinlelogun a fi sun loyan ya papo osu mefa to lo ninu ya di ogbon osu ta lo wa da wa to mo ta lo le ki aba dọkítọ ká lọ bá dọkítọ fẹ dábàá ni ọlọrun lèmi mo ṣe bẹẹ ẹyin tí wọn bá ṣe wá bímọ níjọ wàná kọmọ tó délé ayé àtìrà fúùdù kalẹ nígbà tí ò tí yé wa fúùdù á máa jẹ o àwọn olóúnjẹ ọmọ náà wá pọ náà nì ní o ẹsẹ pé ní o kíní kan ní o látijọ látọsí tí ló ti máa mú bọ ọlọrun sì ti kò rí bẹẹ ká tó lè fi oúnjẹ bí nǹkan ọmọ lẹ́nu tá a bá ti bí ná máa bá lómi sẹ́mísẹ́mì ilé ká tọ́ sí lánàá tá a bá lórí gidi lékè èso ni ẹ tọ́ sí lẹ́nu ó lè bá àdára ọyàn ní kọ́ máa mú ọmọ tó bá mu ọyàn fọdún méjì làákàyè yóò pé gbogbo orin iṣẹ́ ara rẹ̀ yóò pé gbogbo nǹkan tó lọ ní kó wá tò láyé nú ara rẹ̀ kò ní í sẹ́kù àwọn àìsàn kan tí ò ní ìtumọ̀ tí ń ṣe wá nísìnyí àwọn nǹkan kankankan tó yẹ kọ́ ìhòòhò ti já lára wa ńlọ́fà nígbà táwọn eléyìnbó náà wá lọ wọ́n lọ wọ́n ní ẹ̀ má fọwọ́ ló jẹ mọ́ wọ́n ti rí náà rí wọ́n ní ẹ̀kọ́ fún wa lóṣù mẹ́fà wọ́n ká tún gbígbà ló kalẹ̀ ìṣe ọ wọ́n sì ń kọ́ àṣìbí tọ́lọ̀ ń gbé sí ọgbọ́n oṣù àtọyún àti títọ́ ewúro wa rọrùn bẹ tọmọ kó wà á fi dé tí ó fi rí àti bàbá rẹ fi. àtẹ ìdábẹ́lẹ́gbẹ̀ àṣùdẹ́hù. a tún wá máa tọ́ lọ lẹ́yìn ọgbọ́n oṣù tá a ti fún lóúnjẹ ná ó lè má mọ ọyàn mọ́ kó a máa jẹ òkèlè kó a máa jẹ tọ́ dáa ká máa jẹ́jì aṣọ fún. ata ìzára máa ń gbà ní ẹ̀kọ́ lọ aràn ní ẹ̀kọ́ aràn kó tó abẹ́ràn títí tí ó fi dọmọ láàyè nì àwọn onífẹ̀sírì tú wípé àṣúdà láàrin tó bá tọmọ ogó ọmọ pápá ní ogójì ọdún à ń ka lọ́bẹ̀ láti ọmọ ọdún méjìdínlógún pápá dẹ̀ wo ní òfin àgbélẹ̀rọ̀ tayé náà tó bá ti tọmọ ogójì ọdún wọn ló ti fún ọmọ ẹ ó lè pe bàbá mi gbé ìgbọ́lọ́ yín mọ́ ó lè pe mi gbé ìgbìmọ̀ ó ti fúì ó lè dìbò fún yàn kó lóun lè gbé gbá òkú kó bẹ́ẹ̀ ti kánsẹ́lọ̀ àdúgbò àdìdìbò fún àtọ̀mọ̀ ọdún méjìdínlógún ṣùgbọ́n wọn kápá máa pé yóò dógójì ọdún àtọ̀mọ̀ títí ló fẹ́ máa yá wa tá a bá tún níyàwó wọn ò tún wá máa tọ́jú ọmọ tá a bí pálímọ̀lọ́pọ̀lọ́ wọ́n lọ kí ní kàmọ́ lọ tọ́jú ọmọ àbí bímọ níbi kan ó tún wá lọ máa sùnkú ọmọ wọ́n máa wọ ìyàwó wọ́n máa wí ọmọ wọ́n máa dáná oúnjẹ títí wọ́n sì gbà pọ́ ọmọ tó ní. àtà ìsàbálàgà yóò dẹ̀rù bàbálàgà rí báyìí àṣàlàgà. àrùbáyé wà dàbí àrùbáyé náà sánà tí ó fi dógójì ọdún nígbà náà lọ́mọ tó lè jáyàn.
lára bàbá àwa ọmọ ogójì ọdún ọgọta ọdún tí ń nà ya rẹ àwa ọmọ ogójì ọdún ọgọta ọdún òru tó wá nà ya rẹ ó tún sépè fún ya rẹ ó tún sépè fún ya rẹ ó tún lálà sí bàbá rẹ ó lálà sí bàbá rẹ kí ló fẹ́ kọ́ ló ṣe fún àyètò ọlọ́run ni ọ̀rọ̀ rọ́pì àṣírí. Yeah.
bakero nba ti wa be npe lo aya igara e pa ma ba na ma ba wa ti si mo e wa ni ka ku nbe a le ku wa ma yes the design in law baba na wa pe lo lori omo mo ni ko lo ma te won ba ibe ko la fe lo a ke ya sibe ni laaye ni a gbọdọ se daada si baba ati ya wa a gbọdọ se daada si baba ati ya re o o gbọdọ bude ta budu o wa pa wa maka
Paris se haji ohun pa kaaki ohun pa kaaki o wa lo bile re pe se beyi na ti to ya o ti se dede to se fe mi se bo se dede bo se pa ni kaaki emi na ti wa pa lati lu wa si lu bi mo ti fi se haji to sa si se dede bayi mi se mo ti se san mi fun so si se dede ara won emi na ti pon wa si haji o lo se nkan kan fun o lo se nkan kan fun o ni gogo to se yi o se dede ojo kan nu olu re dede ojo kan to fi lonu re o le lo su mesan wa mo je kan ku o lo su mesan gogo to wa la ora so fun oko le fun o gbe pa seyin o gbe tawafu o gbe lo ba o gbe la wo tun pa sadule pada gogo to se gbe ojo kan ninu oyun gbogbo tó kù kó lè ṣe fún ìyá àti bàbá rẹ tó ló pọn láàájì oṣogbo ẹ̀fún yìí irú ọjọ́ kan nínú oyún tó ti dààmú fún ọ. Báyọ̀ ọjọ́ kan kó òun ogójì ọdún tó fi tọ́ tó fi rè ọ́. Torí náà kò sí nǹkan tá a lè ṣe fún bàbá àti ìyá tó ká sí dáadáa fún wọn lọ. Àná bí oyè púpọ̀. Pé àlùjánná wọn. Ọmọ ọmọbẹlẹsẹ màmá rẹ tó fi fi bẹ ni pé ká lè bá a ṣe dáadáa bọ́mọ bá lóun kí òun òun gbààwẹ̀ tó bá lọ jí ọmọ ẹlẹ́sẹ̀ tọ́jú ọmọ tí ń ṣe àti ìṣe bàbá ọlọ́run ò ní wò rẹ̀ bá lùkí á mọ́. Ọmọ bá lọ jẹ́ olùkírun tó jẹ́ olùgbààwẹ̀ tó wá lọ jẹ́ ni tí wọ́n tẹ́tẹ̀ sí òbí rẹ̀ ọlọ́run ò ní wò pẹ́ kanjọ́ kì á mọ́. Kó lè bá a mọ̀ pé dáadáa tóun ṣe yìí kọ́mọ̀jẹ̀ kọjọ́ lójú kọ́lọ kọlu ìyá àkọ́lọ kọlu bàbá àwọn bàbá àti ìyá wọn àdá gbogbo dáadáa yẹn nù. Dáadáa tó ṣe mọ́jú ojú ọ lójú kó wá lọ sí kọlu ìyá àti bàbá rẹ ó dànù fún ọ. A gbọ́dọ̀ sí dáadáa sí wọn o. Láti ṣe káwá bẹ kàkà. Sọ́dà nàbí ìsọmọ àdéhùn sẹ́lẹ̀ ni mò ń bá rọ̀. A ti kàlẹ́ mi ń jẹ lò gbọ́n àkọọ́lẹ̀ rẹ̀ Àṣẹ Ọlọ́run. Báwo ni fàṣẹ sí Ọlọ́run? Ilẹ̀ yá Rasul Lọ́lá. Àwọn sàárò wa béèrè pé. Alẹ́mà máa mí ta. Lórí kí ló ń ṣe àṣẹ àṣẹ sí ojú kásẹ̀ ogun. Ọ̀nà àtẹ́ni Jibiri Fọ́pọ́ọ̀lù. Ó ní mo ṣe ń gùnkè lọ. Ìbílẹ̀ wa ṣépè kan lórí kí n sàmì rẹ̀. Ó wá ṣépè kan lórí kí n sàmì. Ó ní rẹ̀ mọ́mọ́. Rọ́jìmá Afúrọ́jùlẹ̀ a fúnmú ẹ náà gbọdọ gbàlùkì àwọn àwọn tuntun akànnà àbùkù àfìgìrì ìdúgbò ẹ àfìgbọlẹ gbàlùkì àwọn akànnà náà nà ẹni tá a dá ọmọ muhammad ẹgbẹrẹ ṣé ọwọ alẹ pamọ òkè àti sàlẹdẹ mọ lórí kọsàsà lọ kí kú àtúntò àwọn ọmọ ọmọ ẹni bẹẹ gbọgbọ tí ọtọrọ ọtẹ fún ọ pàdé àlùkì àwọn àfúnmú ẹ gbọdọ àrẹbíwọ adákẹ sàkàdì. فقلت آمين. أنك سامي نعم أبيك أبي ولا أمين. ثم قال. دعوا بيجي كل سبعة يوم. رجما أنف رجلي. أنتم وين أنا أكرم بقى القيام. أدرك والدي. تبا بقى تيجي لا يه تبا نجمع في بابا. يا أمين. أو أجمع. تاني كلام أنا بيجي نين. فلم يدرك لا ولجنة. أو أنت رام كل الجنة ولا وين. كتارام والجنة. Kul amin. Ọlọ́run sọ́pàmì. Lọ́wọ́ lọ́wọ́ náà. Ẹ̀jẹ̀ ni pé kò ṣe dáadáa sí bàbá àti ìyá rẹ̀. Bàbá àti ìyá rẹ̀ wá fi pàdílé. Wọ́n fi wá kú. Ó wá kú tẹ́lú àwọn ọmọ aṣọ ẹlẹ́yà. Nílò ọmọ ìlú àbòsí. Níwà ìfẹsẹ̀ balẹ̀. Ó wà ń ta màmá rẹ̀ jẹ. Ó ń ta bàbá rẹ̀ jẹ. Ó wà ń pẹ̀gbẹ́. Ẹ̀tọ́ bá fún ní ẹgbẹ́ ẹranko ẹja kan ni ẹni tó wá pé ẹnlógbà tó bí dáadáa ẹran méjì ẹ fi pé ọmọ tàbí tébù ọtà síbẹ̀. ọ̀sọ́jú ìyá àti bàbá ìgbà tó ń bẹ láyé ọmọ akúta ó tún sọ fún wọn di bísínẹ́sì ó fi ń gbàjọ káàkiri ayé. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yóò wọ náà. ami. mo máa sọ pé àmì ọba ní àmì. ami. ìbílẹ̀ ọba sọ pé àmì. sọ ma kọ́ àlà. Ìdíkùn tó wá sọ́wọ́ ayé pé.
Ta
Amen.